Ẹ káalẹ́, pioneer fún ìròyìn kúmọkùmọ ló ń kí yín. Ògúnléjà Òwúdẹ ní orúkọ mi. Yánkan bí ọgbẹ́ aláṣejù babajẹ́nrọ́lá tí fi ẹsẹ̀ méjèèjì ta ajá nípa láti iléeṣẹ́ ojúkòkòrò evangelical ministry orí òkè kòmátà gẹ́gẹ́ ní 11 minutes to 55:30 lù ní ìrọ̀lẹ́ àná. Ẹ̀wà wá nǹkan kùn sójú láti gbọ́ kókó inú ìwé ìròyìn kúmọkùmọ náà. Gbà ò lójú ọ̀tá tó ń wò mí tẹ̀gbintẹ̀gbin. Kọ́lá Olóòtú ṣe oògùn ìfẹ́ràn àti ọ̀sẹ̀ àṣegbé fún Wàsíù Àyìndé o. Látàrí eré ọ̀fẹ́ tí Pam1 ṣe fún olóyè tuntun tí gbogbo àwọn ènìyàn mọ̀ sí Kọ́lá Olóòtú nìbàdàn. Lágbára díẹ̀ o. Ìjà èmi àti Genesis ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní. Àyàfi bí Israel Ọládélé bá gbà láti ṣe ìgbéyàwó alárédè fún èmi àti ọ̀rẹ́ mi níwájú Aláké of Ẹ̀gbá. Bukky Jesse ló sọ bẹ́ẹ̀ lákòókò tí ó ń ṣe promo ọkọ níwájú àwọn ààfin. Ìròyìn kúmọkùmọ náà ni ẹ̀ ń gbọ́, ẹ má rànjú mọ́ ni. Mo ti ṣetán láti gbé ìjọba Nàìjíríà fún Aṣíwájú on one condition. Bí ọkọ̀ Olúrẹ̀mí bá ti gbà láti dọ̀bálẹ̀ gbalaja níwájú Ọọ̀ni of Ifẹ̀ fún ọjọ́ 7. Muhammadu Buhari ló sọ bẹ́ẹ̀ lákòókò tí àwọn emèrè kan ní Ondo ń jáwé oyè Mr. Peacemaker lé lórí ní ìlú Adamawa. Wọ́n lè díẹ̀ o, kájá ó dúró kẹ́kọ̀ọ́ ó dúró káwá múrù ẹkùn ká fi lájá lọ́wọ́. Ẹ wo ọ̀rọ̀ yẹn máa le díẹ̀. Ìròyìn kúmọkùmọ náà ni ẹ̀ ń gbọ́. Ọwọ́ àwọn ọlọ́pàá ọkọ̀ òfurufú ti bà Ọláìyá Igwe níbi tí ó ti ń wẹ ọṣẹ àṣegbé kan ní orí transformer. Wọ́n ní olóyè Igwe ló pa Chief Jimoh Aliu nítorí oyè Àmọ̀tẹ́kùn tí wọ́n ń jà sí. Gbogbo wa jẹ lọ ọgbà àjẹbọ. Igwe ìwọ ló pa Jimoh Aliu. Gbogbo ẹgbẹ́ máa ronú. Tó ó dá pápá ó rọ̀ dẹ̀dẹ̀ kó tó délẹ̀ ó so gba àdó. Màmá wa Zainab àwọn ni wọ́n kọ ìròyìn fún wa nígbà tí olóyè Délé Odùlé tí wọ́n tú ní èdè Ìjẹ̀bú sí èdè Agẹnẹbọdè. Èmi ọmọ yín olórí bí ìlú Ègùn aborí pé kún lẹ́rìn-ín gúdúgúdú bàbá ké ọ̀sẹ̀ ní gbọ̀ngàn jọbẹ̀ ogun ni mo kà á fúnlẹ̀ sí etí ìwòran yín. Gbogbo wa ni kí ẹ mú o. Tó tẹ́ bá fẹ́ ṣe ìpolówó ẹ má gbàgbé láti pè sí orí àwọn nọ́mbà tí ó ń lọ ní orí amóhùnmáwòrán. Ẹ subscribe kí ẹ share. Ẹ má gbàgbé pé ìdùnnú tiyín òun náà ló jẹ wá lógún ní iléeṣẹ́ ìròyìn kúmọkùmọ. Ẹ kú ọdún, ẹ kú ìyèdún, ẹ sọdún jẹ́jẹ́ o. Ìyókù tó dùn ní ọjọ́ 7. Imú yín ni kí ẹ máa fi mí o.